Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya òkú wa tán. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn ọ̀nà mi dábọ̀ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Alawalu, alakiru, asọhiru, abatinu, ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlọ́ ní. Mo kí gbogbo wa lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní tí ẹ ti ń gbọ́ mi ní òní. Etí yín tí ẹ fi ń gbọ́ mi tí náà ní dì. Mo kí wa lọ́lọ́kan òjọ̀kan. Mo kí ọmọdé nu wa, mo kí àgbàlagbà. Mo kí àwa tí a ti wà lórí ètò ìtẹ́lẹ̀ àti àwa tí a ṣe join. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀ mí, orúkọ mi náà ni Dr. Mutiu Olatiboye táyé mọ̀ sí oúnjẹ. Lórí ètò yìí a máa ń sọ̀rọ̀ nípa àṣírí ìràwọ̀ ẹ̀dá. Lórí ètò yìí a máa ń sọ̀rọ̀ nípa ìtumọ̀ àlá. Bákan náà lórí ètò yìí a máa ń sọ̀rọ̀ nípa àṣírí ìwé àti egbò láwọn nǹkan kéékèèké tí ó máa jẹ́ àǹfààní fún wa. Mo wá fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ yìí lẹ́yìn tí ẹ ti subscribe. Ẹ̀yin tí ẹ ti subscribe náà ẹ má gbàgbé láti subscribe sórí ètò yìí kí lè kó fún wa ní àǹfààní lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tá a ti ṣe tàbí àwọn èyí tá a ti ṣe tó wà wájú. Tó bá jẹ́ pé àárọ̀ ni a wà ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní tẹ̀ tí ń gbọ́ mi. Mo kí gbogbo ẹ káàárọ̀. Tó bá jẹ́ pé ọ̀sán náà ni a wà. Mo kí gbogbo ẹ káàsán. Tó bá jẹ́ pé alẹ́ ó ní a wà ní gbogbo àyíká yìí tí Ọlọ́run ti ní kẹ́ máa gbọ́ mi ní ìní. Mo kí gbogbo ẹ káalẹ́. Ẹ rí ní òní kí nìkan tí mo fẹ́ bá wa sọ. Ẹ rí ní òní nǹkan tí mo fẹ́ mú wá fún gbogbo wa kó máa jẹ́ àǹfààní fún gbogbo wa. Òun náà ni nǹkan tí a ń pè ní olùborí. Kí ni à ń pè ní olùborí? Bóyá o jẹ́ nìkan tí wọ́n ń gbógun tì ẹ́ lẹ́nu iṣẹ́ ẹ̀, tàbí wọ́n ń gbógun tì ẹ́ nínú ilé kan tó ń gbé, tàbí wọ́n ń gbógun tì ẹ́ ládùúgbò kan, tàbí wọ́n ń gbógun ti obìnrin ní ọkọ, tàbí wọ́n ń gbógun tì ẹ́ láwùjọ kan. Olùborí ni eléyìí jẹ́. Olùborí ni eléyìí jẹ́. Eléyìí kì í ṣe. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, olùborí, ọ̀nà tí olùborí máa ń gbà ṣiṣẹ́ pọ̀. Wọ́n ní ogun elénìní, ogun alárùká, àwọn ogun tó ṣòro ṣẹ́jú nìyẹn. Tí wọ́n bá ń ṣe ènìní èèyàn, tí wọ́n ń ṣe àrùká èèyàn, ogun yẹn ṣòro ṣẹ́. Àmọ́ olùborí, a máa ṣiṣẹ́ wípé gbogbo ibikíbi, gbogbo ọ̀nàkọnà tí ọ̀tá ò bá lè máa gbà, tí alárùká kò bá lè máa gbà lórí èèyàn, Ọlọ́run máa gbé èèyàn borí. Tí obìnrin bá jẹ́ ẹnìkan tó wà ní ọkọ, tí wọ́n gbógun tì, tí wọ́n gbógun tì gidi, òun ni ó máa borí. Nǹkan tá à ń pè lólùborí náà ni pé gbogbo ọ̀nàkọnà tí ọ̀tá kò bá lè gbà láti fi èèyàn ṣẹ̀sín, èèyàn ni ó máa borí rẹ̀. Bóyá wọ́n ń gbógun tìyàn láwùjọ kan, àwa la máa borí. Bóyá nílé iṣẹ́ kan tá a wà, wọ́n ń gbógun tìyàn, àwa la máa borí. Òun ni à ń pè ní olùborí.
Kí wá ni nǹkan tí a fẹ́ wá nítorí àsìkò? Kí ni nǹkan tí a fẹ́ wá? Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò fi bẹ́ẹ̀ máa ráyè máa ṣe fídíò. Ọwọ́ dí díẹ̀ ni. Ọwọ́ dí díẹ̀. So bí ààyè náà ṣe wá ń wà fún mi, òun náà ni tí ọjọ́ tí ń bá ráyè láti ṣe fídíò màá ṣe, ọjọ́ tí ń bá ráyè láti lè bá àwa tá a wà nínú ilé láti bá a sọ̀rọ̀, màá ṣe ọ́díò. Òun ló ń fa most of àwọn ọ́díò tí mò ń ṣàlàyé níbí báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nǹkan tó ń fà á nìyẹn. So kí wá ni nǹkan tí a fẹ́ wá fún iṣẹ́ olùborí? Kí ni nǹkan tí a fẹ́ wá fún iṣẹ́ olùborí yìí? Ẹ jẹ́ ká wá orógbó gbígbẹ. Orógbó gbígbẹ ni o, kì í ṣe tútù o. A lè ra orógbó ká máa sá ká fi sínú ilé kó fi gbẹ. Orógbó náà tètè máa ń gbẹ náà. Ìgbà mí a lè dí sínú nylon ká fi síbì kan. Kó tó bóyá bí pẹ́ jù kó tó bóyá bí ọ̀sẹ̀ kan sí méjì àti fún a ti gbẹ. Orógbó Eyokan tó bá ní èpò lára òun la fẹ́ lò. Tó bá ti gbẹ, tí ò bá lépo lára náà kò sí ìyọnu ńbẹ̀, àmọ́ tó bá lépo lára ó dáa. Orógbó Eyokan yìí ẹ jẹ́ ká fi sí inú odó onírin. Ọ̀nà méjì la ti lè ṣe é. A lè fi sínú ìṣasùn kékeré kan. Èmi máa ń ṣe é pé mo máa ń fi sínú ìṣasùn láti jó torí nǹkan jíjó mo like ẹ̀. Mo like ẹ̀ gan. Tá bá ti fi sínú ìṣasùn, ẹ jẹ́ ká wá fi èso wéré ń jíjẹ. Ẹ jẹ́ ká dàbò lórí kókó fáì kí ó má fi hàn mọ́. Tó bá jẹ́ pé a fẹ́ gún ni, bá a ṣe máa ń ṣe leléyìí. Tá bá ti fi sínú odó, òun là á kọ́kọ́ gún tí ó kúnná. Tá bá ti wá gún, a sì wá da èso wéré ń jíjẹ tó pọ̀ lé lórí. A sì wá máa gún. Ó ṣòro gún ni, èmi máa fi ń jó. Tá bá ti fẹ́ jó, ẹ jẹ́ ká fi orógbó yìí sínú apẹ. Tá bá ti fi sínú apẹ, ẹ wá jẹ́ ká da ọ̀pọ̀lọpọ̀ èso wéré ń jíjẹ. Ẹ jẹ́ ká dà lé lórí. Tá bá ti dà lé lórí, lẹ́yìn tá bá ti dà lé lórí tán, ẹ wá jẹ́ ká fi ẹyọ atare. Tó bá jẹ́ pé ọkùnrin ló fẹ́ lò, ẹyọ atare 9. Tó bá jẹ́ pé obìnrin, ẹyọ atare 7. Bẹ́ẹ̀ náà la ṣe fi sí tá bá gún. Àmọ́ tó bá jẹ́ pé a fẹ́ ṣe kí ọ̀pọ̀ èèyàn lò, ẹ jẹ́ ká lo ẹyọ atare 16, that is 16. A wá dà sí i láwà jó. Tá bá ti jó, ẹ jẹ́ ká lọ kúnná. Tó bá jẹ́ pé gúngún ni, tá bá ti gún, tó bá ti kúnná. Tó bá jẹ́ pé jíjó ni, tá bá ti jó, tó bá ti kúnná. Lẹ́yìn ìgbà náà, ẹ wá jẹ́ ká wá pò mọ́ ọṣẹ dúdú. Ẹ jẹ́ ká pò mọ́ ọṣẹ dúdú níwọ̀nba díẹ̀. Tá bá ti pò mọ́ ọṣẹ dúdú níwọ̀nba, ẹ jẹ́ ká kó sínú ike kan. Báwo la ṣe máa wá ń lo ọṣẹ yìí? Orí nìkan la máa fi fọ̀. Ẹ wá wò ó. Tí a bá ń fi ọṣẹ yìí wẹ̀, tá bá fi ń fọ orí, ẹ foríjì mí. Tá bá fi ń fọ orí, ẹ jẹ́ ká ti wá kàìnkàìn fún lọ́tọ̀. Ẹ jẹ́ ká bu ọṣẹ yẹn díẹ̀ sí i. Ẹ wá jẹ́ ká fi fọ orí. Bóyá a fọ sínú bathroom ni o, gbogbo ibikíbi tá bá fẹ́ fọ sí, ẹ jẹ́ ká make sure pé gbogbo fóòmù ọṣẹ yẹn pátá tá a fọ̀, ẹ jẹ́ ká bomi ṣàn nù dáadáa. Ká má rí fóòmù, kí ẹnikẹ́ni má rí fóòmù yẹn lẹ́lẹ̀ ọṣẹ tó fóòmù yẹn kó má rí. Ẹ jẹ́ ká fomi ṣàn dáadáa. Ẹ̀kan lóṣù náà ni. Ẹ jẹ́ ká fomi ṣàn nù dáadáa. Kàìnkàìn tá a wá lò, ẹ jẹ́ ká flush ẹ̀. Kó jẹ́ kàìnkàìn oní ìbílẹ̀. Ẹ jẹ́ ká flush ẹ̀. Ẹ jẹ́ ká flush ẹ̀, ká flush ẹnu toilet. Àwa tá a bá ní kíní, a lè jù nú sálángá. Àmọ́ ẹ má jẹ́ ká jù síbi tẹ́lómi ó ti rí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, nígbà tá a bá fi lò fún bí ẹ mọ̀ pé ẹ̀kan lóṣù ni. Tá a bá fi lò lẹ́ẹ̀mẹ́ta, ìyẹn lẹ́ẹ̀mẹ́ta lóṣù. Àwọn ọlọ́tẹ̀, àwọn oníbi, àwọn oníkan, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àwọn náà ó gbélé gbọ́. Wọ́n ó gbélé gbọ́. Ayé ò ní mú wa tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Ẹ wá wo ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ náà lénìí. Èmi náà sì lọmọ yín lẹ́ẹ̀kan sí àbúrò yín olólùfẹ́ yín. Tó bá dìgbà mi á tún máa mú ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Lẹ́ẹ̀kan sí ẹ má gbàgbé láti subscribe sórí ètò yìí o. Kí lèyí kó máa fún wa láǹfààní lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tá a ti ṣe àti èyí tá a ti ṣe. Ó dàbọ̀.